From the news desk at Diamond 88.7 FM Ilorin, this is news around the world. In the headlines, NNPC says petrol price will fall across the country. Reps call for total removal of subsidy. JAM denies recruitment rumors. And on the foreign scene, Senegal leading opposition figure Ousmane Sonko jailed. In sport, Super Eagles set to train in Lagos ahead of AFCON qualifiers against Sierra Leone. Good evening and thank you for joining us for the news across the world on Diamond 88.7 FM Ilorin. I am Mekamua Osigbodi. You can listen to us via our website www.diamondfm.net or watch us live on Facebook at Diamond 887 FM and YouTube Diamond FM Ilorin. We bring you details of the news after this break. Drug abuse affects both brain and behavior. It has multifaceted impacts on one's body, mind, and nervous system. However, you can avoid being addicted by giving drugs. Associate yourself with the right persons. Do not give in to peer pressure and learn to handle life's pressure rather than resorting to hard substances. Remember, Diamond 88.7 FM cares for your sound spirit and good health. This message is from Diamond 88.7 FM. On Diamond 88.7 FM, we give credible, factual, balanced reports at all time. Join us as we take you around the globe on the world news. Diamond 88.7 FM, Ilorin, your shining supreme station. Welcome back. Now the news in detail. The House of Representatives has asked the federal government to outrightly remove subsidies on all petroleum products. The House made this resolution after adopting the report of its ad hoc committee, which investigated the country's subsidy regime. The lawmakers, however, want the federal government to immediately design measures and palliatives to cushion the effects of the subsidy removal for Nigerians. The legislator also called for further investigation through forensic audits by the Office of the Auditor General of the Federation to ascertain whether the 413 billion naira borrowed from the CBN for subsidy payments was refunded after the passage and assent of the 2015 budget as earlier approved by the President. The Group Chief Executive Officer of the Nigerian National Petroleum Company Limited (NNPCL), Mr. Mele Kyari, has insisted that the competition among major players in the oil sector would force down the current price of petrol across the country. The NNPC had on Wednesday said it had adjusted the pump price of petrol to reflect the market realities. Several retail outlets sold the product between 550 and 800 naira in Abuja, Lagos, Ogun, and some other states across the Federation. But Kyari believes the removal of subsidies would create new entrants into the market and aid competition and phase out monopolies. The Joint Admissions and Matriculation Board (JAM) has debunked reports that it is recruiting. JAM gave the denial in a statement on Thursday by its spokesman, Fabian Benjamin. The examination body advised the general public to disregard such information, as it is currently not recruiting in any of its offices, nor has it contracted anyone or organization to do so on its behalf. It also warned that it would take stiff legal actions against anyone found culpable of such nefarious acts. The Presidential Election Petitions Court has criticized the Labour Party and its presidential candidate, Peter Obi, for exhibiting a lack of preparedness in the petition filed against the victory of President Bola Tinubu.
The court stepped down the hearing for 10 minutes and asked the legal team to refile their schedule of documents in line with the provisions of the pre-hearing report after failing to do so at first. However, after the court reconvened, the petitioner's legal team still seemed uncoordinated. Displeased, the five-man panel of justices led by Haruna Samani advised the petitioners to seek an adjournment to enable them properly arrange their documents. The news across the world is reaching you from Diamond 88.7 FM Ilorin. We're going to break now. After that, to bring you foreign and sports news. To stay with us. Follow us on social media, Facebook, Twitter and Instagram at Diamond 87 FM. Diamond FM, shining supreme. Welcome back from the break. You're still listening to the news across the world, reaching you from Diamond 88.7 FM Ilorin. Now we continue with the stories. And moving on to the foreign scene, where a court in Senegal has sentenced the leading opposition figure, Ousmane Sonko, to 2 years in jail for corrupting youth. The court on Thursday acquitted Sonko, a candidate in the 2024 presidential election, of rape charges and issuing death threats. Sonko was accused of raping a woman who worked in a beauty salon in 2021 and making death threats against her. The case has triggered violent protest, with Sonko's supporters denouncing the charges against him as politically motivated, which the government and justice officials deny. Sri Lanka's central bank has surprised markets by cutting interest rates for the first time in 3 years, a sign of confidence that the worst of Sri Lanka's financial crisis is over. Economic mismanagement, coupled with the effects of the COVID-19 pandemic, left Sri Lanka severely short of dollars for essential imports at the beginning of last year, tipping the island nation into its worst financial crisis in 7 decades. Severe shortages of food, medicine, and fuel led to street protests that forced then-President Gotabaya Rajapaksa to flee the country and resign. Diamond FM Sports News. And in sports, the Super Eagles will set up camp in Lagos for this month's 2023 Africa Cup of Nations qualifying fixture against the Leon Stars of Sierra Leone. The encounter is slated for the Samuel Canyon Doe Stadium, Monrovia, on Sunday, June 18. The stadium has an artificial turf, so the Nigeria Football Federation has made arrangements for the team to train at the Mobolaji Johnson Arena, or Nikon, which has a similar playing surface. The Super Eagles are expected to begin preparations for the game on June 11. And with that, we have come to the end of the news across the world. But before we go, here is the recap of the major highlights. Petrol price will fall across the country. Reps call for total removal of subsidy. JAM denies recruitment rumors. On the foreign scene, Senegal leading opposition figure Ousmane Sonko jailed. In sport, Super Eagles set to train in Lagos ahead of AFCON qualifiers against Sierra Leone. Did you know the soles of our feet contain more sweat glands and nerve, ending per square inch than any other body part? Diamond FM says, God bless Nigeria. It should be a compulsory prayer. It is the foundation of the patriotism. For news coverage, information about happenings around you, kindly contact Diamond FM newsroom number on 0916 062 7526. That's 0916 062 7526. The news across the world was edited by Sani Alausa Isa. I am Mekamua Osigbodi. Thank you for listening to your shining supreme station. For up-to-date news reported across the globe, be rest assured you're on the right radio dial. Diamond 88.7 FM Ilorin, your shining supreme station.
Diamond FM Ìlọrin àwa là ń gbé ìròyìn àwọn ìṣẹ̀lẹ̀ orin àtàwọn amúlùdùn yògbà tí ò láfijọ́ ṣe ti aráyé. Láti inú yàrá ìròyìn Diamond 88.7 FM Ìlọrin ìròyìn àgbáyé. ẹ kú ìrọ̀lẹ́ àwọn kókó inú ìròyìn náà rèé. iléeṣẹ́ epo rọ̀bì ti sọ di mímọ̀ pé owó epo bẹtiró yóò já wálẹ̀ jákèjádò orílẹ̀-èdè yìí. ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin pè fún yíyọ ìkúnpá owó epo kúrò pátápátá. àjọ elétò ìdánwò àṣewọlé sílé ẹ̀kọ́ gíga jiyàn àwọn ìròyìn ìgbanisíṣẹ́ èyí tó ń jáde. ìròyìn ilé òkèèrè wọ́n ti fi Osigbodi Sonko tó jẹ́ alátakò ilẹ̀ Senegal gbòógì kan sẹ́wọ̀n. ìròyìn eré ìdárayá ikọ̀ agbábọ́ọ̀lù àgbà ilẹ̀ wa gbáradì láti ṣe ìgbáradì wọn nípínlẹ̀ Èkó ní ìmúrasílẹ̀ fún ìfẹsẹ̀wọnsẹ̀ àfipégedé fún ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ pẹ̀lú ikọ̀ ilẹ̀ Sierra Leone. ẹ ṣeun fún dídarapọ̀ mọ́ wa lórí ìròyìn jákèjádò àgbáyé fún tòní láti lè ṣe Diamond 88.7 FM Ìlọrin. Tope Animasahun ní oníròyìn yín. ẹ má gbàgbé wípé ẹ lè rí wa gbọ́ lórí ìtàkùn àgbáyé wa ní www.diamondfm.net tàbí kẹ́ wò wá tààràtà lórí ìkànnì Facebook ní @Diamond 887 FM bákan náà ní YouTube ní Diamond FM Ìlọrin. ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà bọ̀ láìpẹ́. Ní gbogbo ìgbà la máa ń rò wípé báyìí ni ìpèníjà tó ń kojú ẹ̀dá máa ń múni ké. ọ̀rọ̀ ayé ti sú mi gbogbo etí ẹ ti sú mi kò yé mi mọ́ kí ni mo fẹ́ ṣe báyìí. ṣùgbọ́n lójú ayé ó tún lè fini hàn báyìí. má ṣe máa rò wípé àwọn ènìyàn kò ní ìṣòro nítorí pé wọ́n ń rẹ́rìn-ín wọ́n sì ń yẹ̀gẹ́nu ní gbogbo ìgbà. ẹnìkọ̀ọ̀kan ló ní ohun tó ń là kọjá lábẹ́nú kálukú labi tiẹ̀ lára. máa bèrè àlàáfíà àwọn ọ̀rẹ́ rẹ sì máa ṣe dáadáa sí gbogbo ènìyàn. Ìmọ̀ràn yìí ló ń dẹ́sẹ̀ tí ìgbọ́yìn láti ìkànnì Diamond 88.7 Ìlọrin. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. ẹ káàbọ̀ padà. ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà rèé. ilé ìgbìmọ̀ àwọn aṣojú-ṣòfin ti ní kíjọba àpapọ̀ yọ ìkúnpá owó epo kúrò pátápátá lórí àwọn ohun gbogbo tó ń jáde látara epo bẹtiró. ilé aṣòfin ọ̀hún sọ ìfẹnukò náà lẹ́yìn ìgbàwọlé ààbọ̀ ìgbìmọ̀ tẹ̀kótó tó wádìí sáà tí orílẹ̀-èdè yìí fi owó ìrànwọ́ kún owó epo. àmọ́ àwọn aṣòfin ọ̀hún fẹ́ kíjọba àpapọ̀ tètè ṣe àgbéjáde àwọn ètò àtòhun ìdẹ̀kùn tí yóò mú ìtura dípò ìkópa owó epo yíyọ kúrò fún àwọn ọmọ Nàìjíríà. àwọn aṣòfin náà tún pè fún ìwádìí ṣíṣe sí i nípasẹ̀ ìwé owó yíyẹ̀wò láti ọ́fíìsì àyẹ̀wò owó àgbà lórílẹ̀‐èdè yìí láti mọ̀ bóyá 413 bílíọ̀nù náírà tó jẹ́ yíyá lọ́wọ́ ilé ìfowópamọ́ àpapọ̀ ilé wa fún sísan ìkúnpá owó epo padà sí ibi tó lẹ́yìn tí ààrẹ buwọ́lu àbá ìṣúná ọdún 2015 lẹ́yìn ìsọdòfin rẹ̀. olùdarí àgbà iléeṣẹ́ epo rọ̀bì ilẹ̀ Nàìjíríà arákùnrin Mele Kyari ti fi dánilójú pé ìdíje tó ń wáyé láàrin àwọn ṣàǹkó lẹ́ka epo rọ̀bì yóò mú kí iye tí owó epo wà lọ́wọ́lọ́wọ́ já wálẹ̀ ní tipátipá jákèjádò orílẹ̀-èdè yìí. iléeṣẹ́ epo ilẹ̀ wa ọ̀hún ti ṣáájú lọ́jọ́rú sọ pé òun ti yí iye owó epo lẹ́nu ẹ̀rọ sí bí ọjà ti rí lọ́wọ́lọ́wọ́ lágbàáyé. ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé epo alágbàtà ń ta epo náà láàrin 550 náírà sí 1000 náírà nílùú Àbújá, ìpínlẹ̀ Èkó, Ògùn àtàwọn ìpínlẹ̀ kan jákèjádò orílẹ̀-èdè yìí. àmọ́ Kyari nígbàgbọ́ pé yíyọ ìkúnpá owó epo kúrò yóò ṣe àgbéjáde ìwọlé lọ́tún sínú ọjà, yóò ran ìfigagbága ṣíṣe lọ́wọ́ tí ó sì pa mímú
kí òwò ṣíṣe wà lọ́wọ́ ẹnìkan ṣoṣo rẹ̀. Àjọ elétò ìdánwò ìgbaniwọlé sílé ẹ̀kọ́ gíga aláṣepọ̀ ti jiyàn àwọn ìròyìn tó ń lọ pé àjọ náà ṣètò ìgbanisíṣẹ́ kan lọ́wọ́lọ́wọ́. JAMB jiyàn ọ̀rọ̀ náà nínú àtẹ̀jáde kan lọ́jọ́bọ̀ látẹnu agbẹnusọ rẹ̀ Fabian Benjamin. Àjọ elétò ìdánwò ọ̀hún gbàràlú nímọ̀ràn láti kọ etí ikún sí ìròyìn náà níbi àjọ náà kò ṣe ṣètò ìgbanisíṣẹ́ kankan sáàyè kankan lọ́wọ́lọ́wọ́ yìí, bẹ́ẹ̀ ni pé kò gbé iṣẹ́ náà lé ẹnikẹ́ni tàbí àjọ kankan lọ́wọ́ láti ṣe bẹ́ẹ̀ lórúkọ rẹ̀. Bẹ́ẹ̀ ló tún kìlọ̀ pé òun yóò gbé àwọn ìgbésẹ̀ òfin líle kan lórí ẹnikẹ́ni tó bá jẹ̀ sọ́fìn irú àwọn ìwà òdì bẹ́ẹ̀ híhù. Ilé ẹjọ́ tó ń gbọ́ àwọn ẹ̀hónú ètò ìdìbò ààrẹ ti dá ẹgbẹ́ òṣèlú Labour àti olùdíje wọn fún ipò ààrẹ wọn Peter Obi lẹ́bi fún àìsí ìgbáradì èyí tó dúró re nínú ìwé ẹ̀sùn ètò jáde tako ìṣẹ́gun Bọ́lá Tinubu gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè yìí. Ilé ẹjọ́ náà dá ìgbẹ́jọ́ náà dúró fún ìṣẹ́jú 10 tí wọ́n sì ní kí ikọ̀ elétò òfin ṣe àtúnkọ àwọn ìwé wọn níbàámu pẹ̀lú àwọn ààbọ̀ tó wáyé ṣáájú ìgbẹ́jọ́ náà lẹ́yìn tí wọ́n ti ṣáájú kùnà láti ṣe bẹ́ẹ̀. Àmọ́ o, lẹ́yìn tí ilé ẹjọ́ ọ̀hún jókòó padà, ikọ̀ elétò òfin àwọn olùpẹ̀jọ́ ọ̀hún kò rí ara wọn kó jọ síbẹ̀. Pẹ̀lú àìdùnnú ọkàn, ikọ̀ elétò ìdájọ́ ẹlẹ́ni 5 ọ̀hún tí Haruna Samani darí gba àwọn olùpẹ̀jọ́ nímọ̀ràn láti pè fún sísún ẹjọ́ náà síwájú láti lè fún wọn lórí ọ̀fẹ́ àti ṣe àkójọ àwọn ìwé wọn. Ìròyìn káàkiri orílẹ̀-èdè àgbáyé ni ẹ̀ ń tẹ́tí sí láti lè ṣe Diamond 88.7 FM Ìlọrin. Àwọn ìròyìn náà yóò tẹ̀síwájú lẹ́yìn ìdánudúró ráńpẹ́ yìí fún ìròyìn ilẹ̀ òkèèrè àti eré ìdárayá. Ẹ darapọ̀ mọ́ wa ní ìtàkùn káyélujára wa, ìtàkùn ìbádọ́rẹ̀ẹ́ Facebook, ìtàkùn abẹ́yẹfò Twitter àti Instagram lórí Diamond 887 FM. Diamond FM, shining supreme. Ẹ káàbọ̀ padà bí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa. Ìròyìn káàkiri orílẹ̀-èdè àgbáyé ló ń lọ lọ́wọ́ láti Diamond 88.7 FM Ìlọrin. Àwọn ìròyìn ọ̀hún tẹ̀ síwájú báyìí. Ìròyìn ilẹ̀ òkèèrè. Ilé ẹjọ́ kan nílẹ̀ Senegal ti ju Ousmane Sonko tó jẹ́ alátakò ilẹ̀ náà gbòógì sẹ́wọ̀n ọdún 2 fún gbígbé ìwà ìbàjẹ́ wọ àwọn ọ̀dọ́. Ilé ẹjọ́ náà lọ́jọ́bọ̀ dá Sonko ọ̀hún lẹ́bi, ẹni tó jẹ́ olùdíje kan níbi ètò ìdìbò ààrẹ ọdún 2024 tí wọ́n fẹ̀sùn ìfipábánilòpọ̀ àtàwọn ọ̀rọ̀ mìíràn tó ní ṣe pẹ̀lú ikú kan. Wọ́n ní Sonko ọ̀hún bá arábìnrin kan tó ṣiṣẹ́ níléeṣẹ́ aṣerunlóge kan lò pọ̀ ní tipátipá lọ́dún 2021 tó sì ń dúnkokò ikú mọ́. Ẹjọ́ náà ti hu oríṣiríṣi ìfẹ̀hónúhàn líle síta níbi tí àwọn alátìlẹ́yìn Sonko ọ̀hún ti ń takò àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn pé ó lọ́wọ́ òṣèlú nínú ni, ṣùgbọ́n tí ìjọba àtàwọn òṣìṣẹ́ ẹ̀ka ètò ìdájọ́ jiyàn rẹ̀. Nílẹ̀ òkèèrè síbẹ̀, ilé ìfowópamọ́ àpapọ̀ orílẹ̀-èdè Sri Lanka ti ya àwọn ọjà gbogbo lẹ́nu nípa gígé àwọn iye èlé orí owó fún ìgbà àkọ́kọ́ látọdún 3 sẹ́yìn, èyí tó jẹ́ àmì ìfọ̀kànbalẹ̀ pé àkókò wàhálà ìṣúná orílẹ̀-èdè Sri Lanka ọ̀hún ti dópin. Àìṣètò ọrọ̀ ajé gẹ́gẹ́ bó ti yẹ pẹ̀lú àwọn ipa àrùn coronavirus mú kí orílẹ̀-èdè náà pàdánù ọ̀pọ̀ owó lọ́wọ́ ìbẹ̀rẹ̀ ọdún tó kọjá tó sì tì í sínú ìpèníjà ètò ìṣúná. Àìtó oúnjẹ, oògùn àti epo mú kí ọ̀pọ̀ ìfẹ̀hónúhàn nígboro kan wáyé, èyí tó lé ààrẹ ìgbà náà Gotabaya Rajapaksa kúrò lórílẹ̀-èdè ọ̀hún tipátipá lẹ́yìn tó kọ̀wé fipò sílẹ̀. Ìròyìn eré ìdárayá. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù àgbà ilẹ̀ wa yóò pàgọ́ nípínlẹ̀ Èkó fún ìfẹsẹ̀wọnsẹ̀ àgbádíje fún ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ tọdún 2023 èyí tí ó wáyé lóṣù yìí pẹ̀lú ikọ̀ orílẹ̀-èdè Sierra Leone. Ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún ni wọ́n ní yóò wáyé ní pápá ìṣeré Samuel Kanyondo nílùú Monrovia lọ́jọ́ ìsinmi ọjọ́ 18 oṣù kẹfà. Pápá ìṣeré ọ̀hún ní àwọn ìpèníjà àtọwọ́dá kan, èyí tó mú kí àjọ eré bọ́ọ̀lù àfẹsẹ̀gbá ilẹ̀ Nàìjíríà ti ṣe àwọn ètò fún ikọ̀ ilẹ̀ ọ̀hún
láti lọ ṣe ìgbáradì wọn ní pápá ìṣeré Mobọ́lájí Johnson tó wà ní Oníkàn tí wọ́n ti lè ṣerú ìgbáradì náà níbẹ̀. Ikọ̀ agbábọ́ọ̀lù àgbà ọ̀hún ló yẹ kó bẹ̀rẹ̀ àwọn ìgbáradì ṣíṣe fún eré ìdárayá ọ̀hún lọ́jọ́ 11 oṣù kẹfà. Ìròyìn káàkiri orílẹ̀-èdè àgbáyé ọ̀hún kò ní jù báyìí lọ fún tòní láti lè ṣe Diamond 88.7 FM Ìlọrin, ṣùgbọ́n kí a tó máa lọ àwọn kókó tí a ti mẹ́nubà nínú rẹ̀ rí lẹ́ẹ̀kan sí i. Àmọ́ afọyín wípé iléeṣẹ́ epo rọ̀bì ti sọ di mímọ̀ pé owó epo bẹtiró yóò já wálẹ̀ jákèjádò orílẹ̀-èdè yìí. Bákan náà lẹ gbọ́ pé ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin pè fún yíyọ ìkúnpá owó epo kúrò pátápátá. Nínú ìròyìn ilẹ̀ ti gbọ́ náà pé àjọ elétò ìdánwò àṣewọlé sílé ẹ̀kọ́ gíga jiyàn àwọn ìròyìn ìgbanisíṣẹ́ tó ń jáde. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè ẹ gbọ́ wípé wọ́n ti fi Ousmane Sonko tó jẹ́ alátakò ilẹ̀ Senegal gbòógì kan sẹ́wọ̀n. Ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù àgbà ilẹ̀ wa gbáradì láti ṣe ìgbáradì wọn nípínlẹ̀ Èkó ní ìmúrasílẹ̀ fún ìfẹsẹ̀wọnsẹ̀ àfipègédé fún ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ pẹ̀lú ikọ̀ ilẹ̀ Sierra Leone. Kí a tó máa lọ, ǹjẹ́ mọ̀ pé àwọn àtẹ́lẹsẹ̀ ẹsẹ̀ wa ní àwọn ẹ̀ṣẹ́ òógùn ara àti àwọn ohun tó so ọ̀pọ̀lọpọ̀ mọ́ àwọn ẹ̀yà ara mìíràn lára ju àwọn ẹ̀yà ara yòókù lọ. Ọ̀rọ̀ iyebíye Diamond FM lónìí rèé, kí Ọlọ́run kí ó bùkún orílẹ̀-èdè Nàìjíríà. Èyí ló yẹ kó jẹ́ àdúrà dandangbọ̀n kan fún wa láti máa ṣe. Òun ní ìpìlẹ̀ jíjẹ́ ọmọ orílẹ̀-èdè yìí ní tòótọ́ tí à ń ránu mọ́. Fún ìròyìn àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní àyíká àti agbègbè yín tí ẹ fẹ́ fi tó lè ṣe wa Diamond FM létí, ẹ lè kàn sí yàrá ìròyìn iléeṣẹ́ wa lórí nọ́mbà ìbánisọ̀rọ̀ yìí 0916 062 7526. Sani Aláùsáísá ni olóòtú ìròyìn náà. Tope Animasahun ló tú sí èdè abínibí wa tó sì kà sí etí ìgbọ́yín. Ẹ ṣeun níbi ẹ ti ń tẹ́tí sí wa nìkànnì yín tó ta wọn yọ. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. Diamond FM ìkànnì tó dùn. We focus on radio news and entertainment show.